àwa yóò bá Muhammad wọlé ọlá. ọlọ́run á jẹ́ ká bá Muhammad wọlé ọlá. àmì ẹ̀ pọ̀ ṣùgbọ́n àmì nìkan ò rán o. ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun, ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bọ́ òun wọnú ọgbà àdìjọ́ náà onídẹ̀ra. kí wá làwọn ìṣesí ànábì gan-an lè tó wọlé ọlá dálé lórí. wọlé ọlá ẹ pàdé Imam Komorudeen Àjàlá àti àwọn gbajúgbajà dáńtó onímọ̀ ìjìnlẹ̀ àfáà tá a máa gbà lálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ Sunday aago 10 sí 10 àbọ̀ àárọ̀ làǹfààní ètò wọlé ọlá yóò máa gorí afẹ́fẹ́ ní MITV Muri International Television. wọlé ọlá 10 to 10:30 a.m. every Sunday. wọlé ọlá àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá lára ànábì ló wà. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا رسول الله. Assalamu alaikum gbogbo mùsùlùmí. gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé díẹ̀díẹ̀ ládìẹ ń diẹ kálí bá wa ṣe hajj rọrùn lọ́dún tó ń bọ̀ níléeṣẹ́ hajj Masrur ṣe sílẹ̀kùn àǹfààní san díẹ̀díẹ̀ fún gbogbo ẹni tó ń jàrán kan Mákà Mádínà. ẹkú tí mo ti wà níléeṣẹ́ hajj Masrur wípé bá a ti wí là ṣe ìtọ́jú tó gáyàtà fáwọn alálàájì wa ilégbé rọrùn ní Mákà àti Mádínà ọkọ̀ lóye lóòrèkóòrè síárà ọ̀fẹ́ pẹ̀lú àwọn àfa onímọ̀ oúnjẹ tó dóṣù lẹ́ẹ̀mejì lójúmọ́ fáwọn tó sanwó ẹ̀. ilégbé tó jọjú ní Mẹ́kà òun Mẹ̀dínà. mélòó la fẹ́ kàlẹ́yìn àdìpẹ̀lẹ́ ẹ wá gbọ́ o. umrah Ramadan 2020 May 10 lágbéra tá a sì padà dé ní May 25 ká tó wá ṣe hajj ní July 20 sí August 10. ẹ̀yà lọ fún kọ́lẹ̀ ní hajj Masrur tó wà ní Ajadilawa Central Mosque No. 24 Tokunbo Street Lagos Island tàbí kẹ́ ẹ pé Amir Komorudeen Àjàlá sórí 08023364653. ẹni tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé hajj Masrur làwọn ń bá lọ. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا رسول الله. Assalamu alaikum gbogbo mùsùlùmí. gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé díẹ̀díẹ̀ ládìẹ ń diẹ kálí bá wa ṣe hajj rọrùn lọ́dún tó ń bọ̀ níléeṣẹ́ hajj Masrur ṣe sílẹ̀kùn àǹfààní san díẹ̀díẹ̀ fún gbogbo ẹni tó ń jàrán kan Mákà Mádínà. ẹkú tí mo ti wà níléeṣẹ́ hajj Masrur wípé bá a ti wí là ṣe ìtọ́jú tó gáyàtà fáwọn alálàájì wa ilégbé rọrùn ní Mákà àti Mádínà ọkọ̀ lóye lóòrèkóòrè síárà ọ̀fẹ́ pẹ̀lú àwọn àfa onímọ̀ oúnjẹ tó dóṣù lẹ́ẹ̀mejì lójúmọ́ fáwọn tó sanwó ẹ̀. ilégbé tó jọjú ní Mẹ́kà òun Mẹ̀dínà. mélòó la fẹ́ kàlẹ́yìn àdìpẹ̀lẹ́ ẹ wá gbọ́ o. umrah Ramadan 2020 May 10 lágbéra tá a sì padà dé ní May 25 ká tó wá ṣe hajj ní July 20 sí August 10. ẹ̀yà lọ fún kọ́lẹ̀ ní hajj Masrur tó wà ní Ajadilawa Central Mosque No. 24 Tokunbo Street Lagos Island tàbí kẹ́ ẹ pé Amir Komorudeen Àjàlá sórí 08023364653. ẹni tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé hajj Masrur làwọn ń bá lọ. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتون إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الناس يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. adúpẹ́ fún sáàtì rámọ́nì lóní káwáyé tàbáwáyé ta òwúlò tani ó kó Olúwa lẹ́jọ́ tàbáwáyé ta ń mutí tani ó kó Olúwa lẹ́jọ́ tàbáwáyé ta ń mugbó tani ó kó Olúwa lẹ́jọ́ tàbáwáyé ta ń ṣẹbọ tani ó kó Olúwa lẹ́jọ́. adúpẹ́ fún sáàtì rámọ́nì tóní káwáyé taráyé wá tàbáwáyé ta ò lẹ́sìn tani ó kó Olúwa lẹ́jọ́. ọlọ́run káwọn àáfàá wa àwọn tó kọ́ wa ní mímọ̀ tó kún kẹ́kẹ́. ọlọ́run káwọn àáfàá wa àwọn tó kọ́ wa ní sùnà tó yeye. aláwùgá ayatuna wàrọ́sọ̀lù sàìmúnà wàtúnà wàlùkùrìánì dòstúrùnà wàlùjíyàdù sẹ̀bìlúnà wàlùmọ́ọ̀tù fíṣẹ̀bìlìlà asma amanina wàlùtakùn mínkún ummatun yadkhuluna ilal khair wayamuruna bilmarufi wayanhauna anil munkar wa ulaika humul muflihun. adúpẹ́ fọlọ́ba tó fọlá àǹfààní láti wá sójú ìwòran yín tẹ́yìn náà sì ń wò wá tẹ́ sì ń gbọ́ wá níbikíbi tẹ́ bá ti ń gbọ́ ètò wọlé ọlá
wọlé ọ̀la ètò ẹ̀sìn ní tẹ́wọ́n dẹ̀ pé nǹkan lẹ́sìn nǹkan mẹ́ta gbọ́dọ̀ wà ń bẹ̀ ọ̀rọ̀ ọyàn ní kárí ọ̀rọ̀ ọlọ́run bó la ti ń rọ̀rọ̀ ọlọ́run nínú Quran àti hadith kódìsì now ẹlẹ́ẹ̀kejì kárí ọ̀rọ̀ ẹ̀ tá a fi ẹ̀sìn rán onáàdọ̀rọ̀ Ànábì wa Muhammad nínú àwọn ahadith tó wà nínú kútùbù sítà àbí tó wà ń bò míì náà táwọn àfáà aládìí sọ pé hadith yẹn ó ní àwọn àfáà aládìí sọ pé àwọn àfáà aládìí torí gbé ìmọ̀ kan ní lọ́tọ̀ mo nílé kéwò kan mo mọ wá àti ṣe òkan wàá lọ kọ́ ìmọ̀ nípa àdìsí ni èèyàn máa ń lọ kọ́ ni so pé nǹkan tí wọ́n ń jálù bí ọlá àdìsí tọ̀ yìí fò ní àdìsí mi tẹ̀ gbá tiẹ̀ àdìsí ẹ̀ bá ó takò làákàyè mi làákàyè ẹ̀kọ́ lẹ́sìn ẹlẹ́ẹ̀kẹta ni pé kárí ọ̀rọ̀ àwọn sàábé àwọn tó ń bẹ láyé nígbà tí Kùránì ń sọ kalẹ̀ tí wọ́n fojú ro ń ṣe Ọlọ́run àbáwọn tí wọ́n rí ẹ tó rí ń ṣe Ọlọ́run alhamdulilayi rabbil alamin we thank Almighty Allah for his benevolence. Today we are witnessing another day and we are giving you another episode of Wole Ola. That is a religious program based on Quran, the Hadith and the sayings of the pious predecessor. These are the only three things that sources we use in Islam: Quranic, prophetic Hadith and the sayings of the pious predecessor. Lẹ́ni afẹ́sọ̀ nípa àtàwásùl ìyẹn ni pé kí nìkan tá a fi súnmọ́ Ọlọ́run ọ̀nà ní ká béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run ká má béèrè yẹn ẹgbàgbé ẹ̀ wọ́n ló fi pè ní àsọmọ́dù nìyẹn ọba àjírònú kan ẹni tó lówó ó ń bẹ Ọlọ́run kó yẹn má parẹ́ ẹni tí ò ní ń bẹ kó fóun ẹni tó ń bímọ ń bẹ kó má gbà mọ́ lọ́wọ́ ẹni tí ò ní ń fẹ́ kọ́ ló má fún un lọ́mọ. So everybody remember Almighty Allah. We pray unto him, we seek for his assistance and his guidance. So that is why we have to move closer to Allah. By what means? Ọ̀nà wo la fi ń súnmọ́ Ọlọ́run? Àdúrà wà. Ẹni bá ní kò sádùá òun gan ò sí. Gbogbo rọ́bà náà alámọ̀ tó wà ní Quran is prayer. So you cannot do without prayer. But you are not the one to dictate when the prayer will be accepted. Ìwọ kọ́ ló máa sọ pé bàbá yẹn ní kí àdúrà gbà rárá o. Ẹni tó fẹ́ fún ẹ ní nǹkan ni ó sọ̀gbà tí ó fún ẹ ní nǹkan. Àpẹẹrẹ nìyí kó lè bá yí ẹ. Tó bá fi káàdì ẹ sínú ATM machine tó bá ti fi sí a ní enter your digit number wàá tẹ̀ lẹ́ẹ̀kẹsẹ̀ á bèrè pé èwo ló fẹ́ ṣe withdraw ni transfer ni kíní kan ni wàá tẹ̀ tó bá fẹ́ ṣe mẹ̀gbẹ́ withdraw ni á bèrè pé current or saving wàá tẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ náà lẹ́sẹ̀kẹsẹ̀ pé yẹn ń ṣe kíní rapidly ló ń wá á bèrè pé ló fẹ́ gbà wàá tẹ̀ yẹ àwọn pé please your account is being processing àwọn sọ pé kò ṣe sùúrù o àwọn process account yẹn lọ́wọ́ ìyẹn ò ṣe kíni kò wá kíákíá bẹ́ẹ̀ náà làdúrà tó ṣe sọ́dọ̀ Ọlọ́run process yẹn ọlọ́mọgbà tí ó fún ẹ ní àdúrà á fún ẹ ní gbígbà rẹ̀ bó yẹ pé ATM ọlọ́mọgbà tí ó ṣe kíni tí ó sanwó fún ẹ ó lè ní àkáǹtì ẹ ó ṣe kíni kò sówó ń bẹ̀ ó lè ní kíní kan ó ṣe network so Ọlọ́run bá ló mọ̀gbà tí ó fún ẹ ní gbígbà àdúrà má kánjú rárá Ànábì wa Muhammad ó ní mẹ́ta ni àdúrà àá ṣe míì àá rí gbígbà lẹ́sẹ̀kẹsẹ̀ àá ṣe míì àá fi ti aburú tó fẹ́ ṣẹlẹ̀ àá fi ti kú fún yín ẹ̀ ṣe míì àá tọ́jú ẹ̀díjọ́ ìgbéde alkiyama. These are the three parts that Almighty Allah divided in prayer. Sometimes you offer a prayer and you see the acceptance instantly, and sometimes Allah use that prayer to wave away from you a calamity that's about to befall on you. And the third part is Almighty Allah keep that prayer for you on the day of resurrection. Torí pé gbogbo àdúrà nígbà lọ́dọ̀ Ọlọ́run. Àkọ́kọ́ ìrun ọ̀ranyàn kò sí dìbẹ́tì lórí yẹn gbẹ̀ntì bá kírun kèfèrí ni gbẹ̀ntì kì bá kírun kèfèrí ni ó tún wá ń lọ́rùn lára ó máa padà Ọlọ́run máa dójú tì láyé tó gbọ́ yín dáadáa kò ń kírun rárá kèfèrí nìyẹn kò tún wá ń kí sásìkò Ọlọ́run máa padà lójú tì ìyẹn wà ní suratu Maryam Quran 7:59 ó nígbà táwọn èèyàn dáadáa lọ àwọn kan wá dé wọn kí kírun sásìkò nítorí ìkómọ nítorí wòlímọ̀ nítorí ìgbéyàwó nítorí ìṣílé gbogbo tí kì bá kírun sásìkò Ọlọ́run máa padà dójú tì Kùránì ni. So nobody is bigger than Almighty Allah, and prayer has a fixed time. If you don't pray at appropriate and appointed time, forget about it. Life going to disgrace you in this present world of ours. So get it right. Torí pé àfa kan wá ń jókòó ni ṣé kan wá ń jókòó ni mùdírù tí ò tí dìde kí ló kàn wá pẹ̀lú mùdírà ìrun ni Ọlọ́run bá ló ní ìrun ó fi rán Ànábì wa Muhammad ni. So àmọ́ tá a bá fẹ́ gba nǹkan lọ́dọ̀ Ọlọ́run a máa ń kí náà wá fail ó wà ní Kùránì náà Ọlọ́run bá ní istain bisimilahi rahmani rahim ó ní istain no be sọ́bìrì wa sọ́lát wa inna ala kabiratun illa lil khashiyin
ẹ béèrè àránṣe mi Ọlọ́run pẹ̀lú ìrun àti sùúrù. So gbogbo tó bá fẹ́ dáwọ́lé Ànábì náà fẹ́ jagun ó kọ́ iná fìlà ni. So you just say I want this thing, offer 2 light rakah of prayer, and Allah after the prayer I need this, I need this, I need that. So àkọ́kọ́ nìyẹn náfìlà a máa fi ń gbèrè kan lọ́dọ̀ Ọlọ́run, ìwọ ni ìwọ sọ́lọ́run. Ẹlẹ́ẹ̀kejì ó ní tilawatul Qur'an, fakra man tasara minal Qur'an ọ̀nà bá sọ fakra man tasara minal Qur'an ní suratul Muzammil ó ní ẹ̀wọ̀ ètò bá wù yín nínú Qur'an ní kẹ́fì béèrè kan lọ́dọ̀ èmi Ọlọ́run. Recite whatever that you are pleased and you are able to read correctly from the Quran. So after that reading, recitation, oh Allah, I need this, I need that, I need that. A máa ń ṣe tilawatul Quran, a máa fi ń béèrè kan lọ́dọ̀ Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kẹta oná lórúkọ Ọlọ́run ó ní bismillahir rahmanir rahim kul idi Allah awidu rahman ayyama tad'u falahul asmaul husna. Call me by my names and my beautiful names. A name that can be pronounced and has a beautiful meaning. So you can say Ar-Rahman, Rahimna, As-Salam, Salimuna, Al-Latif, Ultufni. You see, you change the word of Almighty Allah to prayer, not Allah, Allah, Allah. You are not praying. You are not praying. Ya Rahman, Ya Rahman. No. You are calling Allah. You have not asked anything from Him. Ó kàn ń pè ní àdìó kí ni káàdìó ṣe fún ẹ àdìó fún mi lóúnjẹ àdìó fún mi lómi. So orúkọ Ọlọ́run là á tún fi ń bẹ Ọlọ́run, orúkọ Ọlọ́run ìyẹn la sọ pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ máa ní káwọn afá wa ṣàdúrà fún yín tọ́nìkan hútúbà Rahman hútúbà Yasin hútúbà Wákíà hútúbà Múlíkù wọ́n kó jọ ní o. There is nothing like hútúbà Rahmani when Prophet was alive and his companion. And the unfortunate part of it is that ọ̀nkú àwọn tó tún wá ń pè ń bẹ̀ kódà àdìpọ̀lùkọ̀ mọ̀láìkà. We cannot seek for assistance from the angel, not talk of the jinns. Àwọn ìyá arọ́kà ìyá hílù sanjabila arọ́tàbábílà aláwa lóde ńjọ́ kan àwà lọ́kàn báyìí wọ́n ṣe mòlúdì tó ń ṣe tán parí yìí náà ni. Wọ́n ní arúntàbábílà wàgbàjàbíàmílà bàbá wa jẹ́jẹ́ bàbá dáadáa ṣé gbàjàbíàmílà tó wà ló tíra. So kò sí tó ń jẹ́ kútúbà Yásìn a máa ṣí òpó sílẹ̀ àfáà tó bá wọ̀ kó wà béèrè call me there is no like kútúbà Yásìn kútúbà Rahmani scamming ni àwọn scammer ló ń lò wọ́n fi ń scam yín ni wọ́n fi ń jẹ wọn ọmọ lára yín ni. So orúkọ Ọlọ́run là á máa ń pè á kí orúkọ ẹ̀dá kankan. Ẹlẹ́ẹ̀kẹrin oní asọ́dakọ̀ almsgiving arábìnrin sàárà ṣíṣe ó máa ń gbé ìbínú Ọlọ́run bá fo èèyàn rú ni. Giving alms to the less privileged keep Allah's wrath over you ó máa ń gbé kó fún yàn ni ẹ̀rí níbo ó sọ pé ó ní ìtakùn náírà wà lábẹ́ ṣèké thamarat arábìnrin ẹ sá fún iná kó lè wọ́n pé just a date àbí obì give it as a sadaka. So ó di ẹlẹ́ẹ̀kẹrin o. Ẹlẹ́ẹ̀karùn-ún òun wá ní iṣẹ́ tó bá rí pé òun ṣe tó dáa orílẹ̀ láti fẹ́ mú ìtàn wá fún yín ẹ mẹ́bàá pé Quran 40:60 swatu Ghafiri Ọlọ́run bá sọ pọ́n yẹn òní ó ní àdìhù ní astajib lakum call on me I'm going to answer you. You don't need an intermediary before you call on Almighty Allah. You don't need anybody to intercede for you. No. Intercession is on the day of resurrection. Intercession tó máa wáyé ànábì ló máa intercede ìyẹn jọ gbéra kíámà àmọ́ láyé ń bẹ̀rù kí báyọ̀ bẹ́ lọ́hùn o rárá o àmọ́ àfà ẹ ṣàdúrà fún mi ó rẹ̀ mí ìyẹn gbà àfà tó bá dé Káàbà ẹ rántí mi ìyẹn náà wà bẹ́ẹ̀ ìjọ tí wọ́n rùn lọ sí ájà ànábì ní kó rántí òun tó bá dé Káàbà gbogbo ìkọlẹ̀ máa ń dirú àfà èyí ẹ̀ máa ṣàdúrà nígbà tó ń sọ̀rọ̀ àwẹ̀ náà ó ní ìsáàsà aláka ìbáde ànẹ̀ fàyè ní kọ̀ríbù jíbù dáwàtà dá ìsáàdà àní fàlìyàstàjíbù lí wàlíyùmínú bíi táwọn ẹrú mi bá béèrè nípa mi sọ pé mo súnmọ́ wọn ju káṣọ ràn lọ if they ask concerning me Allah say I'm nearer to them than their jugular vein. If they want me to accept their prayer they should believe in me. So Islam ò fẹ́ ká wá sọ ẹnìkan di mercenary àbí consultancy ẹni istigasa àwọn àdánwò ní sufi nìyẹn istigasa kọ istigúsì ni òṣèlú gúúsì istigasa
ìyẹn ti wà lọ́dọ̀ Ọlọ́run máa ń sìn so ìyẹn máa ń bẹ Ọlọ́run fúnra ara rẹ̀ ni Yorùbá ní kò sẹ́ni tó máa ráhọ̀ bí alára iṣẹ́ eré tó bá ń ṣe ó lè fi bẹ Ọlọ́run ó wà nù Riyadus Salihin. There's a book called Garden of the Righteous. Àwọn mẹ́ta wọ́n lọ sí ìrìn àjò. 3 men are on a journey. Atẹ́gùn ńlá wa ń fẹ́, ó fẹ́ gan. Wọ́n wá decide pé ẹ jẹ́ ká wọnú ohun àpáta tó wà lọ́kàn yìí. Kátẹ́gùn lè fi lọ́lẹ̀. They now decided to let us go and reside and stay put for a while inside the hole in that mountain. And they entered to the mountain. Wọ́n wọnú àpáta yẹn. Wọ́n lọ wá ní kí àpáta míì tó tóbi. Ó wá dé wọn mọ́bẹ̀. A big rock now come and close the door of that mountain. Atẹ́gùn wa lọ́lẹ̀ wọ́n fẹ́ jáde. Wọ́n wá tí wọ́n lè jáde. They use all their might and their power to push the rock. They are unable to roll it over. Àwọn àti how ẹjẹ́ a máa sọṣẹ́ olóore tá a bá ṣe. Ẹni àkọ́kọ́ wá dìde. Ó ní mo gba labourer. Mo sọ ti máa fún wọn àmọ́ ńgbà tán parí iṣẹ́ tí mo fún ọ lówó ìkọ́lówó yẹn kéré ju iṣẹ́ tó ń ṣe lọ àdéhùn nìyẹn o ó wá kọ́ ó yẹn lẹ̀ lọ́dọ̀ mi ó bínú lọ ó wá padà wá níjọ́ míì ó ní òun fẹ́ gbowó wọn ní gbogbo ohun tó bá nínú ọgbà owó ẹ̀ ló bì mo fowó yẹn ra akọ àti abo ewúrẹ́ wọ́n wá padà bímọ sọ́gbà mi mo kó gbogbo ẹ̀ fún ìrònú tó fẹ́ pé dáadáa ló ń ṣe jẹ́ kí àpáta yìí ṣí. He said he hired a labourers. And he paid every one of them. But one refused to take his own wages. He now come back another day to request for the money. I said, go into the yard. Whatever that you see in the yard is your money. And he carted away all the rams and the goats and the sheep. If what I did on that day is a good deed, oh Allah, let the rock move from the gate. Àpáta yẹn wá kúrò, àmọ́ kò gbà wọ́n. Àmẹ́ta ni wọ́n. Ẹnìkejì ní òun tóun. Òun jáde pé ní gbogbo alalẹ́ òun ló máa fún ìyá àti bàbá òun lóúnjẹ so níjọ́ kan wọ́n wá tètè sùn kóun tó dáná tán òun láti gbóúnjẹ sẹ́gbẹ̀ẹ́ ibùsùn wọn òun ò jẹun ìyàwó òun ò jẹun ọmọ òun ò jẹun nítorí pé bóyá bàbá àwọn àti àwọn lè jí lóru táwọn bá dẹ̀ jẹun àwọn gbọ́dọ̀ jẹun nínú ilé àárọ̀ ọjọ́ kejì náà tó jí kó tó fún wọn lóúnjẹ bá pé dáadáa ló ń ṣe ni kí àpáta ṣe you can see he said he has vowed that until his mother and his father, if they do not eat their supper and their dinner, he will not eat. So one day, they unable to sleep earlier. So by the time he prepared the food, both the father and the mother, they already slept away. So he said that night, he, his wife, his children, they do not eat until the dawn. If what he did that day is a good deed, let the rock move. Àpáta yẹn tó ṣí kò gbà wọn. Ó wá kẹ́nìkan. Ó kẹ́nìkan. Yẹn wá ní òun lẹ́ẹ̀kì obìnrin gbogbo obìnrin ló máa ń kó máa ní àjọṣepọ̀ pẹ̀lú wọn. Òun wá fẹ́ bọ́ ọmọ ń kó nǹkan sùn. Ọmọ yẹn wàá gbà fóun. Súnjọ́ tẹ́bi wá pọ̀ ọmọ yẹn wá bá pé kó ń ṣàánú wa ní. Màá bẹ̀rẹ̀ sùn kí n tó fún ẹ lówó. Ẹ̀rí ọmọ yẹn lọ jẹ́ káwọn wọlé. Bó ṣe wá wọlé òun ti ń bẹ̀wò ní má ti ìbẹ̀wò ẹ̀ tí ì tilẹ̀kùn òun tilẹ̀kùn. Ó tún bẹ̀wò ní ẹ̀ tí ì ti wíńdò òun ti wíńdò. Ó yẹ jáde tá a fẹ́ ṣe ní ara ẹ̀ tí ì súnmọ́ mi o ẹ̀ tí ì ti kankan oníkìlọ̀ òun tí ì tì ó lẹ̀ tí ì ti ojú Ọlọ́run ẹ̀rù á bà òun torí pé ojú Ọlọ́run bá ò ṣe é tì òun á fún lówó òun ò bá sùn bẹ́ẹ̀ pé dáadáa ló ń ṣe ni kápátá ẹ̀ ṣe àpáta ṣẹ̀ wàá ṣídìí wọ́n ṣẹ̀ wàá ráyè jáde. You can see is somebody that love to have intercourse with any woman, adulterous man, and he has been running after this lady, but she refused. But one day she came and said, "I need your money. I need your help." He said, "Before I can give you money, let me have an intercourse with you." And the lady agreed. He pretended. So as was off his clothes to have intercourse with the lady, he said, no, you have not closed the eyes of Almighty Allah. And he's unable to close the eyes of Almighty Allah. So he said he later gave her the money and did not have any intercourse with that lady. Iṣẹ́ olóore tí wọn náà bá ṣe fi bẹ Ọlọ́run ń tá a fẹ́ sọ nìyẹn. Ẹ fi náfìlà bẹ Ọlọ́run, kíka Kùránì ẹ fi bẹ Ọlọ́run, orúkọ Ọlọ́run ẹ fi bẹ Ọlọ́run, ẹ gba àwẹ̀ kẹ́ fi bẹ Ọlọ́run, sàdákà ẹ fi bẹ Ọlọ́run, sàárà ló ń jẹ́ bẹ́ẹ̀, iṣẹ́ eré tẹ́ ẹ bá ṣe ẹ fi bẹ Ọlọ́run. Ànábì ní Ọlọ́run ní àsìyámù ní wàhánà àjèsè bíi
èmi Ọlọ́run bá ní mo ní àwẹ̀ èmi ní máa san aláwẹ̀ lẹ́san. These are the tawassul. These are the way of moving nearer to Almighty Allah. So let us discard going to the mercenaries, the soothsayer, the fortune teller to help us consult God. No, in Islam you have the direct access. What you just have to do is to keep away from sins and committing sins. Otan. So ẹnìgbàtà dágbàdà gbẹjá rárá ohun gangan máa bẹ ẹ̀bẹ̀ Ọlọ́run ni kódà Yorùbá ti jẹ́ ká mọ̀ wọ́n ní bẹ́ẹ̀ ni ṣe máa rí Ọlọ́run rí bẹ́ẹ̀ ló mú babaláwo dín fún ọrọ̀run àwọn aláwo gan àwọn ní Jésù náà tó bá jí láàárọ̀ wọ́n ṣàdúrà òwúrọ̀ wọ́n ní fún wa lóúnjẹ òòjọ́ wa wọ́n ń bẹ Ọlọ́run ni àfáàdà wọn tó pé yá ti àrísìkò wa lágàdá mi kú ní màkánì babaláwo náà máa ju ọ̀pẹ̀lẹ̀ kalẹ̀ pé ojúmọ́ rẹ ni o Ọlọ́run mọ̀ tó ilẹ̀ tó mọ̀ lé ni o tó wá dé ọ̀rẹ́ tí ò bá ní kọ́sọ́mọ̀ àfàìmọ̀ káwọ́ má sùn lébi àfàìmọ̀ ebi pa balisi. So my brother, my sister, my father, my mother, move closer to Allah by good deed, by offering non-obligatory prayer, by fasting, by giving alms to the poor, and by recitation of Holy Quran. Almighty Allah is going to accept all our prayer. Now, ìwọ̀nba àṣẹjú tó kù wá ní ọ̀rọ̀ bíi márùn-ún. Rajab máa bẹ̀rẹ̀ oṣù Rajab oṣù keje àmọ́ kò sí everyday fasting nínú ẹ̀. There's no everyday fasting in the month of Rajab. Ta ló sọ bẹ́ẹ̀? Aisha ìyàwó ànábì wa Muhammad kò dẹ̀ sẹ́ni tó ní ànábì ju ọkọ ẹ̀ lọ. Ó ní ànábì kì í gbààwẹ̀ lójoojúmọ́ àfinú Ramadan. Oṣù tó máa wá ń gbààwẹ̀ jù lóṣù Shaban tó bá ti wá pé mẹ́ẹ̀ẹ́dógún ànábì ò ní gbààwẹ̀ mọ́. Final end of discussion. Here is a wife of the prophet. He says Hassan never fast every day except the month of Ramadan, and the month that he usually fasted more are in the month of Shaban, and when Shaban is the middle he stop preparing for Ramadan. So ẹ̀yin tẹ́ fẹ́ gbà oṣù mẹ́ta bídíà ni o tẹ́ bá lọ ní ọ̀sà ẹ̀jẹ̀ bí Ọlọ́run o tẹ́ bá wá fẹ́ gbààwẹ̀ ẹnu Rajab kò sí àníyàn Rajab kò sí àníyàn kankan ẹ lè gbààwẹ̀ Monday and Thursday ẹ lè gbààwẹ̀ ayamu bidu 13, 14 and 15 ẹ lè gbààwẹ̀ anabi Dáúdà kẹgbààwẹ̀ ńjọ́ kan kẹsìmí ńjọ́ kan. These are the recommended fasting. These are the recommended fasting in every month. Every Monday you are enjoying to fast. Every Thursday if you're able you can fast. Every 13, 14 and 15 of Islamic lunar month you can fast, and you can be authorized of fasting. Maybe you fast one day you rest the other day. Among fasting for a whole month is bid'ah. What is bid'ah? Is innovation, and innovation is not accepted in Islam. Ìkànnì yẹn ẹlẹ́ẹ̀kejì wọ́n ń gbé kí wọ́n sáré lórí social media wọ́n ló ṣẹlẹ̀ lọ́fà ní Kwara wà wọ́n ló ṣẹlẹ̀ wọ́n ní ọmọbìnrin kan ó ní dáwọ́dì tó fẹ́ gbà lọ́dọ̀ ọkọ òun ní pé kó ṣàdé pé òun ní fẹ́ lòmíì lẹ́yìn o ibo ló ti rí yẹn ọkọ wájú ẹ̀mí lọ́wọ́ fáwọn ẹ̀bí ẹjọ́ ṣé kí n ṣe wọ́n ní kó lọ́ọ́ ṣe is non-Islamic. One, dowry, it must be a retrievable item. Dowry must be a retrievable item. Tó rọrùn lọ́ba ni ó ní ẹ fáwọn obìnrin ní fàátù ní sáà Quran 4:4 sọ́dọ̀ ká tó náà ní lẹ́tà fàyítìbùnà làkún à ń ṣe é mínú fàkúlù àníyàn mọ̀ríyàn. But if they give you part of it, take from it. That's the one of the conditions that I said. When you want to give a woman dowry, it must be a retrievable item that you can take from it if she wishes. So ẹgbẹ́ yìí dáadáa. So ẹni tó fi Kùránì tó ka Kùránì kò ní nǹkan kan ní ẹni tó forúkà sọ igi nígbà yà nàbí kò ní nǹkan kan ní. So ìdá tó rí ni pé ẹnìkan fẹ́ kan náà àwọn obìnrin mùsùlùmí ó ní ohun tí wọ́n fi ṣe dowry mi ni pé tó bá ti gba Islam mi ní gba dowry lọ́wọ́ ẹ̀ àmọ́ kó wá pé kó jáde pé òun ní fẹ́ lómi ìwọ ọkọ yẹn tó bá wù ẹ́ láti fẹ́ lómi o lè fẹ́ lómi o àdéhùn bátìlù nìyẹn àdéhùn bátìlù ẹ lè pè mí sórí aago 08023364653 optional ni second wife third wife fourth wife àbúkẹ́ wọn tó pé kò sí yẹn no you cannot legislate illegality. Quran 4 ní verse 3 ó ní fàákìhù náà ẹ fẹ́ àwọn obìnrin fàákìhù ma taba lakum minan nisa masna wasulasa waruba. Marry women of your choice
2, 3, 4. It is Quranic statement. But if you cannot be able to do justice, Allah said, marry only one. So Allah has given you an option. So for a woman to demand that her dowry should be that her husband should not marry after anybody after her. No. It's totally un-Islamic. Totally un-Islamic. So ẹ̀yin òbí tó bá ń gbẹ́ ẹ má lọ nínú ẹ̀ o. Kálẹ̀ mi lọkùnrin yẹn ni màá ní. Okay, ẹjọ́ ta ló lọ́mọ tó fẹ́ fún mi o. Marriage tó dúró nìyẹn. Obìnrin pa ọ̀sán fún lẹ́lòmíì sínsìn tó máa marry. So ẹ má yí obìnrin ẹ má takò ayọ̀ Ọlọ́run o. Ẹni tó bá fẹ́ fẹ́yàwó òkú ní gbàgbọ́ bùkátà. Ọlọ́run àná mi sọ pé ẹni tó bá fẹ́yàwó méjì tí ò pín nǹkan dédé láàrin wọn ó máa ní stroke. So pínpín nǹkan ni justice ibẹ̀. So tóbìnrin yẹn ṣe kò ń ṣàrẹ̀ ẹ̀sìn. Ẹlẹ́ẹ̀kẹta a gbọ́ wípé Dr. Sharafadeen Gbadebo Rọ́jí wọ́n ní kí wọ́n wá kí Jímọ̀ ní Aláùsá secretariat abọ́mọ̀ dárúkọ tó bí wọ́n ti wádìí wọ́n ní kí wọ́n wá kí Jímọ̀ wọ́n wá ní ibẹ̀ yẹn o ẹgbẹ́ mímbàrí sókè kò dẹ̀ sínú súnà ká mọ mímbàrí sókè àmọ́ tí n bá wá o máa kí lẹ́gbẹ̀ẹ́ kan that is the agreement. Àwọn executive dey treat letter yẹn wọ́n nígbà tí wọ́n máa wá yẹn ó ti wà too short àwọn ò lè tí ì ṣe yẹn pé wọ́n gbà in principle pé máa ṣe kí ni wọ́n máa ṣe. Doctor náà came from Ògbómọ̀ṣọ́ láti wá kí Jímọ̀ ẹ wá lọ pẹ́ lómi kó wá kí Jímọ̀ ẹ tó wá lọ sí di Ògbómọ̀ṣọ́ you deny him that right ẹ lè dẹ̀ invite ẹ ọ̀nà guest yín ìyẹn tó wá bọ́ sórí mímbàrí ó tún wá ń condemn ẹ̀ it's not good o it's not good at all wọ́n sọ pé ṣé gbòòrùn táwọn ti kí sẹ́yìn yẹn ń kọ́ ṣé kò ní gbà ní yes ibì kan náà ń kọjú sí tẹ́lẹ̀ Jerusalem náà kọ́kọ́ kọjú sí kí àyà tó sọ̀kalẹ̀ irun tó kí sí Jerusalem wọ́n ní bàtà pẹ̀lú kọjú sí Kaaba Ọlọ́run ti change ẹ̀ nìyẹn irun tẹ́ ti kí tẹ́lẹ̀ torí pé kò sí mímbàrí mímọ sókè nígbà yà ànábì ibi tó ti ń ṣe lẹ́ṣọ̀ ló wà and doctor even came wọ́n náà máa kírun lẹ́gbẹ̀ẹ́ kan ọ̀kan ní gori mímbàrí wọ́n àti wá fi ń blame ẹ̀ àtẹ́tẹ́ sọ̀sọ̀ ní social media ẹ lọ bí lọ́wọ́ àfáànà kò sáà bá tó support mímbàrí wọ́n mọ mímbàrí ga imam àti mamun the follower and the imam you should be on the same level so Dr. Gbadebo jẹ̀bi o wọ́n wá wọ́n jẹ́ kó kírun ni wọ́n jẹ́ kó tiẹ̀ débẹ̀ wọ́n fi ṣe wá sí so tó ń ṣe yẹn kó tún àárín yẹn ṣe so pé àwọn afáàfáà ti wá Dr. Sheikh Imran Eleha náà wá bẹ̀ wọ́n dẹ̀ confam Sheikh Imran Eleha náà wá bẹ̀ pé ẹ lọ tún mímbàrí ṣe it is innovation ni imam is not greater than the followers except by the fear of Almighty Allah you should be ṣé bá lọ sí Kaaba ẹ lọ Medina náà imam àgbáyé a máa wà ní the same level ni ọ̀nà tó bá fẹ́ ṣe wáàsí ní wàá sọ́dún mímbàrí kẹ́bọ̀ọ́ lè bá ṣe kíni kọ́ lè bá rí so ẹ jọ ohun tí ò bá sínú ẹ̀sìn ẹ bá ká ṣe kíni ẹ bá ká fi sí o abẹ́ ọlọ́ba kú ṣe dáadáa fún wa nǹkan méjì tó kù ọmọ ìyá wa kan Jímọ̀ Ayọ̀dèjì ó ṣe aláìsí ìyẹn dáadáa ni tó súnmọ́ wa ni ó kú wọ́n dẹ̀ ti sin wọn lánàá wọ́n gbé wọn lọ sí ìlú wọn wọ́n ti wá padà sí Èkó Èkó náà sí wọ́n sí ní Ọ̀fadà so ọlọ́ba àforíjì ọlọ́nkọ́ bá kẹ́ ó fi ìyàwó lẹ̀ ó fọmọ́ lẹ̀ ọlọ́ba àrọ́ lójú Jímọ̀ Ayọ̀dèjì ọlọ́mọjà bá àrọ́ lójú wọ́n tó wá súnmọ́ ẹ náà tí kíkú ẹ̀ yìí tó kàn wọ́n ọlọ́mọjà bá àrọ́ náà lójú ikú máa mú nǹkan wá gẹ́gẹ́ bí excuse náà ni àmọ́ bàtọ́nà bá lọ máa kú òun náà ni ó kú yẹn so aláwọ̀ ekfrili Muhammad Jímọ̀ Ayọ̀dèjì fi sì mọ́tìkà wàbùlù jìwárìkà fi kí bí fìtínà tẹ̀lé kọ́bùrì wàsáàbù náà ekfriláwà warhamu aláwọ̀ báyìí bẹ́ẹ̀ ni àtọ̀yáyà bẹ́ẹ̀ ni mọ́ṣíkà al-maghribi aláwọ̀ nàkíyàn tọ́yà kàrẹ́rì náà àbúyádù sábù ìmọ̀ dánásì aláwọ̀ ekfriláwà warhamu ọlọ́mọdé bá foríjì. Finally ọmọ tá a gbé wá níjẹ̀jọ́ bó ní kidney problem màmá ẹ̀ ní owó táwọn rí dialysis làwọn fi ṣe o náà lọ tó gbé fọ́tò ẹ̀ wáyé wọ́n ní láti last week sọ́sẹ̀ 70,000 làwọn rí wọ́n dẹ̀ ń ṣe dialysis ní 60-something thousand ẹjọ́ that's why we try to bring it again orúkọ ẹ̀ nìyẹn account number nìyẹn Jimoh Abdulrasaq account number 2020 60 46 81 2020 60 46 81 Polaris Bank tí wọ́n dẹ̀ fẹ́ pè wọ́n láti confam 070 30 86 87 99
070 30 86 87 99. Please, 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 we are begging you, we are appealing unto you, contribute to the fund to help the brother as his kidney operation. He needed at least almost 12 million. It's a long way, but Almighty Allah is very easy. So ẹ jẹ́ bá ràn lọ́wọ́ Chimo Abdulrasaq Polaris Bank account náà yẹn 2020 60 46 81 àbíkẹ́ pè mí máa fọ́ọ̀dù àkáǹtì yẹn sí ẹ ràn lọ́wọ́ Ọlọ́run gbogbo àlọ́wọ́ àrùjù bẹ́ẹ̀ lọ́jọ́ tèmi Akimalu Petroleum àti KD Eateries Alhaja Ibrahim Alhaja Sọ́dà Tèmítọ́pẹ́ Kásùmù Alhaji Ibrahim Ọláwálé Kásùmù akínyìn ẹ ṣé o wàrà fáwọn mọ̀kánà àlẹ́yà ìsàlẹ̀ àmọ́ mi inshallah ẹ pàdé wa nírọ̀lẹ́ níwájú Central Mosque ní Namida síkò ní kò ní aago 5 dàgó 7 nírọ̀lẹ́ á tẹ̀síwájú lórí iṣẹ́ Ọlọ́run ba Dr. Murtada Gbadeka Busari mo dúpẹ́ fún yín o Alojaj International mo dúpẹ́ fún yín o àwọn òbí mi àwọn bàbá mi ìyàwó mi ọmọ mi mo dúpẹ́ fẹ́yìn náà tí mo fi ilẹ̀ gbogbo tí mo sáré káàkiri àgbà níbi tó ti lérè o ẹ̀ tẹ́ ẹ̀ ń gbé mi wá bí náà MCR Amaka kò sí press women pressmen gbogbo wọn àkí àwọn náà ẹgbẹ́ tẹ́ gbà Mr. G wọ́n àfọwọ́n náà mọ̀kánà àléyà ìlànà àwọn mi producer àwọn náà àgbàgbé àwọn náà next Sunday inshallah àtúnpàdé o subhanaka Allahumma bihamdika wa nashhadu an la ilaha illa anta wastaghfiruka wa atubu ilayk. àwa yóò bá Muhammad wọlé ọlá. Ọlọ́run á jẹ́ ká bá Muhammad wọlé ọlá àmì ẹ̀ pọ̀ ṣùgbọ́n àmì nìkan ò rán o ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bọ́ òun wọnú ọgbà àdìjọ́ náà onídẹ̀ra kí wọ́n náà.